Ìdọ̀fin Ọmọye ní í ṣẹlẹ̀ o. Ìdọ̀fin Ọmọye ìlú Ọ̀rúnlá níbi tí láti ń gbèsò nílé bàbá tó bí ọlọ́mọ, ní ibi tójú ń gbé bùnì tó jẹnu lọ, ibi gìgísẹ̀ ń gbé sọ̀rọ̀. Èèyàn tó bá dé Ìdọ̀fin Ọmọye kó mọ́ wulẹ̀ béèrè aya, kó mọ́ ṣòpò béèrè ọmọ, kó mọ́ wulẹ̀ béèrè ọkọ, kó ṣàti béèrè bílà bàbá yín so ni àbí òso ni ní Ìdọ̀fin Ọmọye ìlú Ọ̀rúnlá. Ọmọ bóre pọ̀ o, ọmọ kọ́kọ́ ṣọlá ọmọ bàjẹ́ ó tán bọ̀rọ̀, ọmọ ẹni tó wẹ̀yìn ló wẹ̀gàn, ọmọ búnibúni àbẹ̀bù wọ̀ntì ni wọ́n poríkì bàbá tó bí ọlọ́mọ. Pẹ̀lẹ́ ọmọ ẹlẹ́sẹ̀ àwẹ̀wẹ̀ o, ìwọ lọmọ ẹlẹ́sẹ̀ àwàgbà, ọmọ àdámọ̀ mi àdámọ̀, bẹ́ẹ̀ bá wa tètè délé ayé o, bẹ́ẹ̀ tètè délé ayé. Ọmọ ẹni mélòó lẹ̀ bá mọ̀ ṣe ní Ìdọ̀fin Ọmọye níbi tí láti ń gbèsò. Ọmọ ẹni mẹ́ta lẹ̀ bá mọ̀ ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ bá ṣọmọ àlàkàrẹ̀ ẹ bá jẹ irúnrún, ẹ bá ṣọmọ ẹlẹ́ran ẹ bá jẹ egunjẹgun, ẹ bá ṣọmọ alágbẹ̀dẹ àtètè kan. Bẹ́ẹ̀ finá wà lẹ́ẹ̀ṣẹ́ o, bẹ́ẹ̀ finá wà lẹ́ẹ̀ṣẹ́ o, finá bẹ́ẹ̀ lágbẹ̀dẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Lé ọmọ àjọra ìran lórí ọ̀parun. Bí wọ́n bá níta ní kọrin wí ìlàtẹ̀ kan wí fún ọ̀pàdé ọ̀la kékàkà. Ara wọn lẹ́dẹ̀ mọ̀ pọ̀ àrógun, ọmọ wọn nílọrin Àfọ̀njá, ọmọ màmá ẹ̀ ní èmi lọ́mọwé àkèwì tí wọ́n ń wí o.